Oríkì kọjá akakọrin kájọ. Oríkì ni ẹ̀mí ìdánimọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. A máa sọ ìtàn wa fún wa. A so ọkàn wa papọ̀ máwọn ohun tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá. Nípasẹ̀ oríkì, a rántí ọmọ ẹni tá a jẹ́, ibi tí a ti wá, ohun tí wọ́n ń ṣe níbẹ̀, àtonírúurú ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Lónìí, ẹ jẹ́ ká wo díẹ̀ nínú gbólóhùn tó wà ní oríkì àwọn ọlọ́fà kí a sì ṣàlàyé wọn. Wọ́n láwọn lọmọ pínre, láàre, ọ̀kan ò gbọdọ̀ jù kan. Nínú ìtàn àwọn ènìyàn Ọ̀fà, a rí wípé ìyàn mú lákòókò kan. Oníkálukú ló wó oúnjẹ. Ọjọ́ kan ẹ̀gbọ́n àtàbúrò wọn gbéra wọn wó oúnjẹ lọ. Wọ́n rí iṣu. Nígbà wọ́n wà á jáde, ó jẹ́ 6. Oníkálukú wá wò wípé ẹ jẹ́ a lọ fọ èèpẹ̀ ara iṣu yìí kúrò ká má ro èèpẹ̀ padà sínú ìlú. Níbi tí wọ́n ti ń fọ iṣu yìí, omi gbé kan lọ, ó kù 5. Ẹ̀gbọ́n mú 2, àbúrò mú 2. Nǹkan tó kù ta ni ó mu? Ìjà bá ṣẹlẹ̀. Ọdẹ kan tó ń ré kọjá bá ní ó dá kí ló ṣẹlẹ̀ yan ọmọ ọlá? Wọn ò dá lóhùn. Ó ní ẹjẹ́ á nìṣó nùlù. Nígbà tí wọ́n dé nùlù níwájú ọba, oníkálukú rojọ́, wọ́n ní ẹ mú sùúrù. Iṣu kan tó kù yìí, ẹ bá wa pín sí 2 ọgbọọgba, ọ̀kan ò gbọdọ̀ ju ọ̀kan. Wọ́n sì pín iṣu yìí lóòótọ́ déédéé ni. Ẹ̀gbọ́n mú tiẹ̀, àbúrò mú tiẹ̀, lìjà bá parí o. Òun ni wọ́n fi ń kì wọ́n wípé ọmọ pínre, láàre, ọ̀kan ò gbọdọ̀ jọ̀kan. Nílé Ọlálọmí, wọ́n á tún máa kì wọ́n pé ọ̀fà ò mà ká, ẹrú ẹ̀ ló mà ká. Nítorí ègún ẹrú wọlẹ̀ lọ́fà ojú tọmọ lọ. Ohun tó bí ogbólóhùn yìí, òun ni wípé ẹrú ọlọ́fà kan lóyún, ó bímọ. Nígbà tí ó bímọ, inú àká ló bímọ sí. Ó sì fègún lélẹ̀ wípé ẹni tó bá lóyún náà àfin, àfi kó bímọ sínú àká. Bí ò bá bí ọmọ òun sínú àká, ọmọ òun kò ní rí bí. Ó fègún oríṣiríṣi lẹ̀. Láti ìgbà náà ló jẹ́ wípé wọn a máa bímọ sínú àká. Ṣùgbọ́n lóde òní, àṣà òun ò fi bẹ́ẹ̀ fẹsẹ̀ múlẹ̀ mọ́. Bóyá ká sọ wípé torí ọ̀làjú àtàwọn nǹkan mìíràn. Mo lérò wípé gbólóhùn yìí náà ti yé yín. Tí wọ́n bá wá sọ wípé ìyẹ̀rú ọ̀kín, kí ló bí? Ìyẹ́ ìrù ọ̀kín ni wọ́n ń pè ní ìyẹ̀rú ọ̀kín. Nítorí Ọlálọmí bàbá wọn. Láwùjọ àwọn ọdẹ, ó wò wípé ó yẹ kóun dá yàtọ̀. Òun ló máa ń fi ìyẹ́rù ọ̀kín sí fìlà ẹ̀. Bí ó bá sì ti ń bọ̀ látọ̀ọ̀kan, wọ́n ti mọ̀ wípé Ọlálọmí ní ń bọ̀ òun ni wọ́n fi ń kì wọ́n wípé ìyẹ̀rù ọ̀kín ọmọ Ọlálọmí. Tí wọ́n bá ti sọ wípé alukóso alubẹ̀m̀bẹ́, irúfẹ́ ìlù kan ní jẹ́ bẹ̀m̀bẹ́ ní ilẹ̀ Yorùbá. Kóso náà irúfẹ́ ìlù kan ní nílẹ̀ Yorùbá ni wọ́n fi ń kì wọ́n wípé alukóso ọlọ́fà ẹgbẹ́ ìdí alubẹ̀m̀bẹ́ ọlọ́fà ẹgbẹ́fà. Afọ́n kàkà kí ọlọ́fà tẹgbẹ́ ńdínlógún lé Ọlálọmí. Ìyẹ̀rú kí ọmọ ọlọ́fà mọ̀jọ ọmọ abáṣujọ́ kan. Ire o, àmọ́ kí ọmọ bàbá àbílí onílù ni èmi ń jẹ́. Ẹ ṣé jẹ́jẹ́.